Thank you.
bade leke leke ti to ba lere igi kikete eye kite kan tu mori bale yun bale atutide werebe je ale atude wara beji oro ade katakata beji yale ta e are lana aro le loni bo re kan apokoje adupe lo lo ile duware e ro apokoje loro re aje ngbe soke de kabo sori eto ekiti kete mi loni ekiti kete ria etorin etori ale yi lokan ni Joksi bi FM radio Houston Texas lori le de America ibe la mu kale sika ibe la te dabe dun ka ero bowe ikete agbaye kan de igbo ani kete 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 ikabo ikabo nibi kete kete oja ebu se ke ba de lasiko yi ka leni ka san ni nko oro ni ko daji ni ko yaleta ni nko kejukutu oro ni ko ro leni e ki ba bo si lodo rin ni be te gbo atori asekire ololohun iledumare oba alagbara bale adupe lo ologun eledumare ka bo sori eto ohun ologun eleda ohun lo ba keda saye adupe lo re ija lo ni jejo kide tu mo apada sori eto yi loni ohun na ni we ka ya ka e ba ewe na la e ba ewe ya ni ya ade dupe adajo ojo pe adagba igba ko yi jejo awa e pade ni jo mejo atabe tete ni ologun de mu oja je adupe lo ologun eledumare oba lagbara oba se to wu ariro ala ato fora ti boke ni oba kejoba lo ojiji firi ajibojo okuda oba kepere ni ohun ni ohun ni ka ya anure la ri gba ori ofe la ri labe igi anu adupe lo ologun olodumare ka bo sori eto ohun je ngbe soke de si kabo iyan ni ami bi ti dera yo si mi lori eto ohun na were were ba ni mi ri nibe ni be se yole lolokan ojo kan meyo ri ki mi moju pa ire nibe ni kabo sori eto ohun ba mi dada adeniran amidu olanri waju mari o nibe ni adebisi agbede atolaye ka obadeji kabo sori eto yi oluwa tun sin ayodele mari na nibe ni kabo sori eto eye mi maku mere fi sara ka bo sori eto ekitikete o ekitikete gbode lasiko yi adupe olajumoke asake olagunju nka bo sori eto ekitikete o adura gbe mi oba ase oro nka bo sori eto mi o iye mi dada eyan atlanta ri nibe ni ko aye jije ko mukulumu kenke iye mi dada adupe o sikolu jp nka bo sori eto yi ekitikete le yi ese yi mu kimi kimi e da ilo ko so yibo na ni wi afre aspire spire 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 na me dawo ko de se ko le fo si mi ti ti mi de mi de ma da yin lohun na o du wa de je yoruba ni mo gbo yoruba ni won ba de amo ekitikiri ni o da mi loju dada ale mari ni be ni lo bi te ole sodo mi eyi mi dada lo lade kara eja lonibu e ka bo sori eto ekitikete to ni adupe lo lo eledumare to ni to edugbogbon e kan si dada eto to ni olohun eledumare o ni seto re adupe lo re o ka ya ni jo mejo mejo adupe iba olorun iba oniyan iba omode iba agba iba okunrin iba obunrin iba olule oba lejo ajuba yin afa ajuba yin imam ajuba yin onisen bayeria lolokan ojo fun ajuba yin woliria lolokan ojo kan ki meteta kan mo sopo ka sule ayero adupe lolohun eledumare oba alagbara iba kidi onikaluku komode ba ti juba gba odi dada ki iruku dale mi ka bo sori eto ikitikete to ni oruko temi omo bolaji ọmọ akọlawọlé ni èmi lọmọ ẹlẹ́rẹ́ fífún làṣàkí fún bọ́ọ̀kín
opagbose wa ibo muso orokun oju si ma agbosara nadu omo lodi jero abeni memune omo okini kan dani kan si baba kile nikan le se omo ara oyibo ida lokun ijori e o lo je ma ba si seto yin ni jo mejo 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 abala akoko re o la pe loro yanju e mo ro yanju e ngbara ra lu yanju e ya mu asori eto ilo ni gbela na safefe lo lu kaluko e ba da si oju opo mejeji ke onu kulu kimi ti gbohun safefe yin na o ni ejeji ke lo lori foran aye lu jara re ayin 3464009821 into your case ya lori 281-406-8832 281-406-8830 ben ba si case ya ben na la e da lohun outside america emo plus once waju re e o gbe ni e ja soju oko yin bi si case mi ni me da yin lohun gbo ki mi si han gbo ti case mi ni mo nje o bale oto ba ka duro arojo musolokun loni papapa la ise omi lamude loni dada oro yanju re atoni ka lo sun re ni sansan ka yo tete bere ka musese arojo musolokun oro yanju ka e mu gbara re alu yanju loni onana ipe lo pa gberaga oni siwaju paru omode debelu ula re bayiru komode ba debe ru e ba ugberaga ni siwaju parun olumorin eti eto gele ti e mi fin olumorin bo si debo e ani omo olohun ni gbe ode be bo de si oni na ba ni olohun ko yi oni oniyan riran si ni iyan oniyan le gbe ode bo ya ba si re ke alona ose uyanu oluse ara oluse uyanu olohun je iyan oniyan na le lohun o ke mu gbe ode bo ya ni ni papa olumorin gan e jategun o ko yo do ke bo ya lo ketente ama ko ba webe josegun to ba lo se dana re kete ule lo ni won e musun pa pata ugbera ga si waju parun o esun olohun ko ju laye gege bi iwe mo ti wi ugberaga la koko ugberaga de ileyi oni ile yan yoruba an wu ugberaga lo ugbera sanle eso ni olohun yo gbega oni se mo sun ko olohun ba gbe oga ko mo sugberaga tori oni osugberaga ohun si te na ebo oni o se si dede agaga ko ba jo ne ote moleko mu goke ni o na oju eledumare moro moro ko abame kan bi mo ti alebe ni mana mana soju orun moro ameme soju orun moro dabo o po wo lo olohun gbe o si anfani kan si olohun mu so ka ni sisaka ni re ki ore ko olohun eledumare ki mu sakaka re ko wa afi ko se bo se to ko wi ke si o esun yo da se leyin re uru olohun ni mo si uru oniyan ma ya ugberaga malu ugbera sanle e mo se bo de lo ni ko nikan ti de beri ba se re kan pe ni Guinness Book of Record onikan ti de be saaju re sakoko lakoko ni oko sakoko ninu ebi re eyo sakoko lule aye ko de sakoko lule aye na o wa ba ni asiko to ko nikan de be saju olumorin ni ama kini kan ni da mi loju ta da ibi kire ko gbera re de ohun onikan en bo nibe ki to e koja ebe ama ibu gbera ga buru si e magba e megbon e mo ni juni lo e mo ni to ni bibi lo mo ini guni ba agbara
eniguni erugumo galigali oni igberaga bai lora re sekese lo ti e mo e so ni ejo loju kete yan kire kan julo la na ile won benti ati kekere lo mo marin ti mute e mara o la se wo se ya ki ye ki en obi kan e se lora omo uru omo ba eni ye kan ti tete e mo lora wo igberaga o gbe ni sanle ni kete yan ka yi oloke yin na ka pe ni gomina ka pe ni president ijo kan na debe ijo kan na dibo kan dibo oyo debe o lo se ranti we ugberaga gbe ni sanle ko ba debe ko ba we so ni be te uru olohun ni si uru oniyan ya da ta da ni esi bodi yan se sugberaga to laye ba si re ko sugberaga ohun to ba sha e bi mo ti a lodo mi lo won oju ne yan ni fosoke ale ni te pada ebo ugberaga esun ki yo mun ni se o te ni ni bi gbogbo ni bi kete olomori o ti egberaga si tan ko si mo won ganga ju o lo tori oni olohun ba fun lorele oyo ra o gberaga lora re o de ni elere keje oyo moru oni je gan tori o so bo ohun ni re e bo ohun ni debi ke je pe o fe yo ko ke do bale ko te koja o de ju o fi na kete o kete ni muju o lo amo oni gberaga ba te lora re e so gbe e koja yi re lodo oni julo omo ya je ni to de ni lọ́dọ̀ kejì ìgbéraga mú ní sọ àǹfààní nù dáadáa torí ọtí ìgbéraga sọ́nù kí yẹ kí ṣe ọ lóríire ìgbọ́ bá dè tí yóò lóríire ẹwẹ́ ọ̀ní oníhun ṣe lóríire ọ̀ní ti yóò ìwọ̀ ẹ̀kọ́ kákárù bá lákàn kọ́ ṣe àǹdẹ̀mídẹ̀mídẹ̀ ẹ̀gbẹ̀lẹ̀ owó ni ọ̀kàn ìrìn lọ́ kire ma fo miru ese bo ni ba lugbera si yo siru ade ani to mo la si ugbera ga o lu gbera sanle kete eyan ka yi o ni chairman local government ni eyan ka yi house of assembly ni owo ko je gomina ni o lejo ko ba ti tori wo di gomina lo ni ko wo igbera o ko wo igbe ga de bi kire o iro ni o igbe sanle o na si woju ni yan ni fosoke ale ni bo reyin odun mere ba egbe ni ejo mo ma ni dibo yen lekan si egbe na o ti si wo wo ai dibo ko tan lo tun e fe gbadan lo lati turi o tun dodun kerin to nbo aye re yo esun amu gberaga ise ninu ile aye oniyan ni so ni do ni ile ko oniyan ba ma sora eni mu ni koja iyo ni o koja yere fi na ko te gbagbe wo olonin ki yo ju gogan lo lo gba mare ko mu ese oni ki ju ologan ki yo ju o ke ju onu o e mo tori o ti ninu eje wo kan ro ba ti kun owo gberaga loro re omo ye ku fadua e mo sun yo mu ni se e mo de sun ki yo mu ni se lo gbogberaga ba egbe te de o ise tan lugba mri gan te ko ni bo ti se won tan lo tun ero le yora e pe a kidi gidi ki ko ki mi se nibe ni so da sa me mo we abani me mo we oni bayi bayi ni me mo we lagbaja bayi me mo we ta medu bayi ni esun ki mu ske mu ni so inu o so orisirisi unu nitori ugberaga o se oni ki ye ko se nitori ugberaga olumori ko de se ri olumori ya kan ise ki dari jini ibẹ ló lùmọ́lẹ̀ tí ẹ pàdé tẹ nípasẹ̀ ògbéraga ẹ náà ni ẹ tètè jọ nìyẹn rí tẹ ẹ gbà níbi lùgbà mọ́rin ọba lọ síbi kéti yẹ kọ́ dẹ́ra ṣe jẹ́jẹ́ kọ́ tò kẹ́ẹ̀kan lásìkò tẹ kọ́ bá ti mú gbéraga bọ́ ẹ ògbẹ́ ni akẹ́ níbẹ̀ ewu pé láti bò ìyá kì í níbi yìí ṣe màlúù ńlá rẹ ni abẹ́ ọrẹ́ lọ ṣe tì àṣẹ́gbẹ̀ kankọ́ ẹ sáré lọ síwájú asiko kí ẹkọ ọgbà gan ọyọ ọmọ rí gbà ọyọ kù dẹ kẹkọọ kẹtàn ẹ
ẹsùn ìgbéraga yóò mú ní ṣe wọn lọ nìyàn ṣe gbọdọ ṣọra ń gbéraga kí ẹ mọ gbé níṣẹlẹ ẹgbẹ níṣẹlẹ ni wọn ní ìgbéraga bá ti lọra rẹ ẹsùn kí yóò pàdánù kọṣọbùnrin ní ẹ pàdánù ọkọ dáadáa kọṣọkùnrin ní ẹ pàdánù ọyà rere kọṣọ níwáṣẹ ní ẹ pàdánù ṣẹkẹsùn kọṣọ ní gan kọ nìyàn mú gbéraga sọrọ ọlọrun gan ti gangan yóò mọ tètè rí tẹ ṣe nínú òfin kan ọlọrun kíkà sílẹ nínú ẹṣẹ ọlọrun kíkórira jù láyé ìgbéraga jẹ nọmba 1. ọdọ olúrẹlẹ lọlọrun bá sí toró ti wo olúrẹlẹ ní jogún ayé oníwà tútù níwà kí bá rẹ dá sílẹ òun lọlọrun ìgbéga kíṣèjọ ọjọ lọhùn gbé ọga kó o mọ gbéra rẹ ga kó o rúgalè kó o ká párùbá ńlá kan kó kíkọ mú kí tiwọn kó o mú ìṣe mi nìkan ní èmi ni mo wà ń bẹ tí o bá sí mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ò ní dùn tábà tí dibẹ̀ wọn lè bẹ̀rẹ̀ mítìn tó bá bẹ̀rẹ̀ a máa káńsù dìṣíṣẹ́ wọn bẹ́ẹ̀ a máa tún mú ni irú ọlọ́run nísìí irú ọ̀nìyàn yá o èdè ìsupòkọ̀ dìmú lónìí báyìí kọ́ nìkan ti dìmú rẹ̀ mú èdè ìsibọ́ ṣe dìmú tó ọ̀hún náà kò olùmọ́rin tó ẹgbà lọ rẹ̀ lùgbẹ́ bá yá ká gbà lọ rẹ̀ ọ̀ ẹ sọ́nà ọ̀ ẹ júlẹ̀ ọdẹ dandan ẹ ṣùgbà kan lọ débẹ̀ ọgbà kan lọ débẹ̀ ọgbà kan lọ dé gbọ́dọ̀ kú ò bọ́lá òṣìṣẹ́lẹ̀ ayé rẹ̀ ni ògbà ẹ lọ bó rere oníṣe dáwọ èyí ọba ìlò lọrin kọ ló kọ mú rẹlẹ kọ mú ló kọ mú sùúrù kọ mú èlò kọ mú tẹríba kọ mú èlò àbí lóògbé sàn ní wọ́ọ̀dé kẹ́ọ́ ni abáṣẹ kí bá kí wọ́n ẹ̀ dáríji ni kọ́ bá ní lóbì kan mọ́jẹ kọ́ bá mọ́ṣòbì ní ohun ọjẹ sí kọ́ ẹbí tẹ́ pàdé rẹ lọ́sẹ̀ kò gbèjì ṣe ọyọ́ ọ̀dúró ṣe ọyọ́ ọ̀hún tán kọ́ bá dálẹ̀ sísí fíìmù ni òun la ṣe wíká múgbéraga kúrò nínú ọ̀rọ̀ rẹ̀ à ẹ̀sùn ọ̀nìyàn múgbéraga ṣe ògbéraga ògbéraṣánlẹ̀ ni ògbéraga ògbéraṣánlẹ̀ ni ẹ̀sùn ògbéraga mú ni ṣe ẹ̀sùn ọ̀nìyàn ṣe nínú ògbéraga ẹ̀sùn ọ̀nìyàn múgbéraga ṣe bá ṣe rè kúpù rẹ kẹ́ ga tó lólé ayé ọ̀nìkan ga jù ọ́ lọ kọ́ bá wẹ́sọ ni ga jù ọ́ lọ ọlọ́run ga jù ọ́ lọ bá a ni kọ́ bá wí torí wọ́n ọlọ́run sì ti gbé ọ̀gá ìráṣíkù kì í lówájú rẹ̀ ní àìṣọ́ nìyàn bẹ́ẹ̀ tẹ́ ọ̀ẹ́ bá níbẹ̀ ó níbì kan náà kí orú ohun bẹ́ẹ̀ nínú kí dúró de ní í sí àbí ẹ̀sùrùpọ̀ yóò dé ọ̀nìyàn ní gbé ọdẹ bẹ́ẹ̀ ọlọ́ọ̀bá dé wá àsìkò rẹ tó náà rẹ ni àmọ́ ọlọ́run kí gbé ọdẹ bẹ́ẹ̀ ẹ̀ kọ́ mú ṣùgbọ́n kọ́ mú gbéraga bọ́ kọ́ wọ́ ẹ̀sùrù bẹ́ẹ̀ tẹ́ ẹsọ ni gàtọ ẹsọ ni yàtọ ẹsọ ni yọ débi ipò ọyẹ àyìn kí yọ dàbí tẹ báà ni ọni yọ dàbí tẹ ẹyà ọni yọ ṣe jù ọ lọ ẹyà dáadáadáa gbà mọ ti wí òun lọ nìyẹn ṣe yọ ọmọ òwe síbọ ẹyà lónìí kọ ọwọ sọ ní rúru rẹ rí àbẹ sọ ni gbẹrù àṣẹ báàlì lọrí òun la ṣí kéwò èèyàn kan jó lórí rẹ akéèyàn náà kan èèyàn o kó má mú gbéraga sí kété rẹ kan mọ́mú kété rẹ̀ ṣe àfimí ké simi níbẹ̀ àjọyọ̀ ọ̀dọ̀ kí n bá dé tí kò níbẹ̀ àjọ tú ẹ mọ̀ sọ ni ọlọ́run mú tẹ ẹ̀kọ́ àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àmọ́ àsìkò ọlọ́run bá pè tẹ́ mọ́mú gbéraga bọ́ yọ gbéraga kúrò nínú rẹ̀ pátápátá kọ́ yọ lópẹ́ kó wọn náà yọ jayé kọ́ jẹ́ lájẹgbádùn kọ́ ọmọ tẹ orí pẹ̀tẹ́sì kọ́ rí bọ́ torí olùmọ́rin kan bá dókè tán báyìí kàkàbà ń ga ti ka lẹ́ẹ̀tọ́ ẹ̀fà sókè sọ lẹ́ẹ̀fà sọ́dọ̀ rẹ̀ lọ́wọ́ ọdúnkùn bá fẹ́ sọ̀kalẹ̀ kó ń ṣe gbàtàbà ẹ sọ ni yọ ẹ̀bá òun níbo ìyá ẹ ẹ mọ̀ síbọ̀ nìyẹn ṣe yọ ga tó lórílẹ̀‐èdè ayé iṣẹ́ mọ̀ nímọ̀ ẹ̀kọ́ rí sí mẹ́tì rọ nírìn báyìí kí wàá lẹ́nu ẹ̀kọ́ rí tẹ̀wọ́n sí òkè ni sánmọ̀ àárín orí rẹ̀ òkè ni èèyàn oníwọ ọlọrun ju àlọ lẹyìn ọlọrun ẹ solomọrin ọlọrun ni báà ni púpọ púpọ ká bá dìmú ìdábọ ìjà mọwé síbi kọ ọwọ ọlọrun kì í dé
e de sun Olorun yo se ya ni ka je ka se rara ka se pelu urele kete un kete abai se ka se pelu urele ka mo wo urele oni lule aye yin e si kete un kete ga ba ba ya bun abai se abuku Olorun ba yin asini na ni ka mo se gaga ka gbe bo ni west solomon ki yo da be ya e so ni yo se be te a nba mo si ni be yo ju se kimi de be an yo make a decision can they make it at way to make it ule aye ri ba o inu egbe lo ya ni inu party ni wo gangan lo head state ni mo we iru olohun ni si iru oniyan ya daada ki su lo repete e na ti mora han olumorin ya gan ke jade sode ni ke daaju o lo asigo re ba to je oniyan mo wo re le ni gbe ode be isugiraga kete un kete laye igberaga o lọlọrun jina siju oni ba gberaga ba si gbe gan ni jina so lọrun isi inabo kete un kete aba se laye ija mutu gberaga ko ni be ba si re keri kupukupu abaya ija mo wo lọrun oni gbe ade be ka de mo we ba si gbe ode be o tun le gbolo marin de be lola oyo oyo ko ko ba we ti pa kupukupu o ko le be ko ba bere emi re loni ko ise oni ki yo pa ki so ni yo jini lọlọrun oni si tu yo jini ki so ni ye pa bo lọlọrun ti rire ni o idabo ija mu sokan ke ja mo we ipo kupo kan lọrun eledumare ke ba yan asi ija se pelu rele ibokun ọlọrun ba mu ko a e ma ja se nyanyanyanyanya ka mo oju orun maro gbogbo ba mo so lọrun abi ka mo so mo la kejire abogbe un na ba mo lele da ite ama ka mo yan ki ju a lo bogba kan ba ewe ki le ti se nigba ti se ba wa ti se le eji temi se le eyin se ngba teyin wa ni eji mi ni olorun ni ke ri ba ugberaga ugbera sele ni idabo iyan ni yan mi iyo ke si mi lori eto yi 346-400-9821 346-400-9821 majamu gberaga ku loro re a o idabo ibikete abaya opokuku abademu ibikete kire ko lohun ke gbe ade ja mo we uru oniyan uru lohun eledumare nkan nisi uru oniyan ya nire pete nse won oniyan mi lori eto ikitikete ti a to ni oro yan jure alonire ni orin kan ya je mi dara gbe isoke ka tun gbadun re lato ologun simani mi bo Bale gberaga gbera sele ba se wi lere kan le ni bo Olorun de se ko ni se mi ni wi Olorun ni mu se mi lerun ni mi ba ke ka ko rara le jenu ka jo mo wo gberaga ohun lu gbera sele e se bo niyan se yo ga to lule aye yin ko ga be ni o nkan ga ju Olorun.
on ne connaît pas que gakoja boy ani eh bi se ole sore to mi oni mi ri ni ben meyo mo ji mejo mo ri ki mi de merun ba eh ka bo sori eto mi o ye mi dada lo lade kara eja lo ni bu mo ri ni ben ni ka bo sori eto mi aba mi dada Steven Adesina the pastor e ka bo sori eto mi o baba Suleiman oba Idiagbon ka bo sori eto ikitikete Jebe Ahmed in ka bo sori eto yi o Olusoji Babatunde ise onmiri nibe ni o aba mi dada Adewale Afuape in ka bo sori eto yi o Ezike Nyori you welcome to my program ikitikete leto eto le ikitikete je mi gbezo kedezi bale ija ka bo sori eto te ekitikete to ni o abala ya bo si na la pe ni te oro oro ti doro ara re abayin oni tekeje eh olohun eledumare ekiti mo gbedo tu o eh ki mi si lo sori abala ni je mi sare buku lo oja si ni fere jogi o ma laje je mi sare jade to opolo oja ria lo seju kan mi bo Hallelujah. It's going to happen again. It happened last year in London, I mean Comforter 2017. But the Bible says the glory of the later day is going to be greater than the former because our God is the God of again and again and again. We want to do it again. Where? At United Palace. United Palace. United Palace. New York City. The whole of New York City is going to really feel the presence of God like never before. We are talking about Comforter 2018. This is a program that is bringing all white garment churches together, cherubim and celestials, and all Christians, and those who believe in Jesus Christ. This is the time God wants to bring himself into us. And that's why I want us to come together, July 28th, at United Palace, New York City, United States of America. I'm going to be there. Some great men of God too will be there. It's a day that will give you restoration. It's going to be a day that will launch you to the realm of the prophetic to destroy the satanic. Make yourself available to be unstoppable. My name is Prophet Israel Adele Ogunlepe, Shepherd in Charge Genesis Global. You need to be available to be unstoppable. Comforter 2018. God is ready to do something. He's ready to breathe His majesty into us. And we move from where we are to where we ought to be. God bless you. Mi o eyan oniyan mi inu mi dun ora mi ya e ka bo pada sori eto ikitikete to ni adupe lo Olorun Eledumare oba lagbara eh ki n ka ya ka ba yin eh lori eto re ati ikitikete to ni eh a mo si ba se yo se eh eni ka mo e gbadura e soro Olorun Eledumare ke mo e gba eyan onibo mo ti de bayi were were o asiko ibo ti de o idabo ijajo ti jajo mokan o to ka muse o e mama jo to ta je o e mama jo to ta je o ama ti tu de ba yen a ti to 500 lori ankara a ti to gbere si ya a ti gbe kete re ya odidi odun merin marin na mo to e mu ra lo re ya ija lajuri asele oni ayeye oni ke yo se oni ke yo se ke ya ti ka e mo so ya wo ti se ba ri nibi kan o ti se un bayi o ti gbe un se bayi o ti gbe un se bayi ba sha ye mi nijo kini ana e we ko kan ti se te ko se te kari ko se ko abi e we ko ba ti ma se ko mi ma to gba to mi e ma jan mu buredi kan mu ko wa lobe la ibo ibore ai na lagbara ti ai dabo aye aloko kan ijeji ba ni e kan le ku le ya na e gbere se a e gbe ankara e gbe egbade ya ati so mo bebere ai were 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 ati dera ai kan le ku lo kan lo kan eja to ran ti bayi lasiko ka ti so ni jiba ai ke eja bo eja so ra re aji
imaja mi bori atore imaja mu jiresi nu iresi on ka gba ayo je lo didi odun kan egan aso ke ba re kan gbele alona ayo mu didi odun kan ka mu wo ke mu sha ama kan yan kan ninu re na ka yo dibo un kan de jo niyan tata daada imaja mi bori aka mu tore oni ba ma se ko ke mo gba to re a ne oni ba mo la fani ko kan ki se kulu ki so ayo to ka si ki se kan mu janfa ni re ni bi kokan churu oni ni yo yo dori be ba ni ke ran ti be te babo yo ran ti oni dibo un imaja mi bori a tore ni boro Nigeria de ba ni si ibori agbara re ani ye ke je ba yo ti ye ka ti chaprapra ba sha era le ni be le o ye kan ti chaprapra o ti tasiko ka soji eba a mi bo tore to eba mi bo re atore de ebe la e a e a e dara ra le bi le ye jugbe wi ke ti ke ye ke ana ka ti mu se kan ti mu se dada ko wa ate ma kara ate mu gba ati ye ati mu kete ati ma de ye gba ati mu kete re gba ese yari gede ni be sun ri mu toka si ni dabo eja tu bo o na ka oju o le dada oni ise ni ka diun e mo ka ja ye to sinu irun abi nu oju sa la tori re si atankara abi tori 500 naira o de se 1000 ganan mu lele ko se 3000 ayo modo kan na ke mu tan o didi odun merin na e nibe ba de je ya ne ba sha olumi e won iwu yin ro rugo ba ti dibo won tan ba kan lo ibe lo ti ri agbe yi agbada ni ko ko se ri kan e fe le o kan le goru marin eji olumarin ga e de sule ibe gele ibe ke ko sulu re ni be ni ko ye kan le goru e wo odun kokan fe discuss ba o yo ba lule ke lule gan ewe si o te don honorable ibu bo ijo kini anagbede ni o te don ni o se yo ke si lori re o se yo se ya ya la ni se eko so de esi sun jo orire ni siku ama o enike ati kaka gbararia esi kite ogba na leje rice ati ankara ni na lade mu gbiburi aka mu gbe tore ijo waju re ati ti omo re ibe ni romo ijo waju re ati ti omo re ibe ni romo idabo ijadi yan ke yo seun ayiye ko wa yan ke so gbede gboro yan ke so gbodile ka esa itan kan e so doja e se yan ke je pe aka tu e so gboro o gan kan tu e so pada de gbe ni abi yan ke ye rent togi tori ka yo dibo won olugun ba ti ku alayaje suru oni ba ti se ni sha ti mo be ke lo si sha ti mo be te bo abe eje pa bere lokunrin eto abe eje gbe yelegbe eleye woto odi ba ti ketogi ka o ti mo wo ti ka togi ni ijoba tu lasi na peru e ni acc laye aya e baye ni kin ja lajuri ayin dabo asimi bo tore lekiti lagbara eledumare olohun e yan wa e ana ka ti kare ana ka yan ni ayeye furare a ka mamu ketire ka mamu se ti fun loran e ji gbogbo gba na ni ti fun isoro ja rojo waju ri a ka rojo waju e omo un ka oro ni ke bae joko su ri apere un ki de esun ke ye ni o ni daju dabo asiko ri ati tude wa ati to ati to dera ati kale kule ati pe were were e ro de te gba oda igesi mi lori eto yi ka jo se eto re ni eto re a ni igesi mi lori eto yi ka jo se ka jo wi ka jo so e oniyan mi 346-400-9821 oju opo keji 281-406-8830 281-406-8830 ni ijalo ya idabo idada si ka ma dada oni kaka ma ma de daba da mi ro kan ijabo ina
eyin na ba tun mo ja tubo mo gba yan niyan re aniyanju itanije ti oluri a o idabo abi orin ola ni ye ko loke mu si aleran bayi gbogbo esi gbo bayi jade amọ ijoba ka ti ka ti ka mo re ayan e se ike mi le ajo loju ninu riyan an ba ti debe tan bayan si eyin o an si eyin opo kete un ki ba sele le dena da ba diti he amọ ijo iru baku ewe ah ka lafiya ka ti dulu ama ijo mo baba ku wa la ni laarin igboro ke me re aba jo loju ni je a kete un ke sele ni play 2 ni ba ni se ni so mo raro jo ni yan yo wu lu fararo ba ni e ke sele ni te ote dollar bridge ni te ko ni lojodu gbega se ni ba ni sa yo we ijoba o we mi re awo jo loju ke kan esu kan pelu ba sele si anana iwi an de ti gbagbe wi ke si aye si han abi ke sulu ke oba ife joba le lori ko ba mo sulu kan yo mu epe oba loba olukan ebe yan oniyan ni nibe na se epe loba ke yan oniyan ke nibe ba kikete ara olukan koko lulu ye se oba ye joba le lori ama esu kan o gbon ba te wa ibo ni le run yan duju ade mo nse a ugbon ba ti wu nse a si a kan ti wu yan na un yan na ewoju tu soro o egbe dan ni kete da eto sinu ojo ka e fun sun ninu ojo nibe ka e wa edibo edibo on tan ebe lati ri yan gbe yin odide ojo meje lulu mo rin mo ise party wo ni ole odide ojo meje ebe lai moye family de a kan e je omoju ija wo ba de amukan ranse si mi lori fonran lori ariye lujara tanka epo ke po da isele latudi re ko e omo kan ke ro mo po leyin tanka ni ke mo igbe epo ke ma so ke mu di epo lori motion e so lopa eyokan lati depo ni titi debi an ti eye ja epo ni e so lopa eyokan ke pool uru trailer ba over ke we la re gboro kete bi kete ki trailer ni de lo ile ile ko san wa ile se o gbe lo na e so lora trailer ni ki se kete bi kete kete bo ni bi ke epo te la ke epo te san wa ile ni ki se kete re na lo na ide ki kete moto ki ba de nibe ke jona po ọ̀rọ̀ àwọn àìwílẹ̀ yìí ó yẹ ká àti ṣe lúlú kí lójòyè kí lọ́ba ẹ̀yà àwọn náà láde kókó yàn síbẹ̀ ẹ̀sùn ayọ́ṣe àbí àmọ́ ọgbà kí bá tó yá kí ìgbó tó bọ̀ báyìí ìdàbọ̀ ìjà súnra kí ìdàbọ̀ Yeah.
ṣe ọlé sórí ètò mi bá ni mi rí níbẹ̀ ni alájà ti nókẹ́ sàká ìkábọ̀ sórí ètò ìkìtìkété o mi rí níbẹ̀ ni ṣé o kì í darapọ̀ mọ́ a yémi dáadáa Bukola Adenuga ìkábọ̀ sórí ètò yìí o Brian Dixon you are there thanks for coming into this program appreciate you ọ̀gá mi dáadáa bàbá dáadáa fún mi àbá mi dáadáa Bayomi Adébọ̀wálé ọ̀gá mi lọ́jọ́gọ́jọ́ ìkábọ̀ sórí ètò ìkìtìkété o. Davion Phillips, I can see you there. You're welcome on this program. Ekiti kete le yi, asi koto na ko yo mama si iso ekiti. Baani, bi me si wile re kan ni dabo asiko ibo le to bo yi o de dabo ima ja sunje, ima ja sunjo wajuri aje. Ka mo tun sojo waju re aje ka mo sun te omo na je ndabo eh odun merin o niye ki se lora yan omo ka bi o niye ki se lora ya ti ka lora o to gbe ba de odun merin o ni ba ya si yo si la si yo ri ba te ya mo abo de ba wo 50 years lo ni ba gbe ba de odun merin o ni so tun yo wi 50 san ebere lore wi ki si ki ti ye ya si yo ri ba ndabo itani ji je oluria mo jan mu bread kan mu ko alobe la sa o ye ka nu ayo se si agbara eledumare ibore alagbara re ai mo ja mu tore e mo ma ja mo jo obi ti aka mu ja saro dabo bani edabo ibone bo e mo ja jan magbada tan aje kan mo mu kete o kete mu ta aje nikan tu mu ta aje lere o ye ka yo yi pada this time around ka wi se awe eh ko ba ti mo se ko mi mo gba to mi owo ba se ko mi ni mo owo ba mo kan se nkan kan ni yo e mu ko mi lobe lani ero aye re se yo e mo ja gba ye ni ke yo lodo re a eh lagbara olohun oje omo re soju re aje ti ana e soju eje re akete re ana lajo eja yo ni yo yin o ayo ni yo re ba yo ni lagbara eledumare meje le be anun se o eje to lo ni mi ka u dope ani ba koju ko lu be ni na agun ka bo sori eto mi o ba mi dada olajumoke oli ide alo e ka bo nibe ni mo ri yin o God power a Suzanne. Happy birthday na riazo. Eko jo bi emi ati pupo re o. La se eledumare. Eh ododun la iruru gbododun la iru bi lori ate. Eh osodun e osere morin la se eledumare gbadun odun kan ni. Bale Amiru Ogunse e lo ni ndabo eh lere n bayi mo jan mungo amu bread ko alomi obela nja mi a edibo hun ya edibo hun ke yo se ni this time around eh eje ya na ti katika ka mo re re a ka mu yan ke sun eh orina mo meran lawo eh ayi ati jo le ke wa ati jo le e wo onu mo kan mu meran lawo so ni kori sinu obe àmọ́ wọn ìwé níbẹ̀ orí lọ ni ìyàmọ́ mẹ́rin nínú àwòkọ́ olùmí èyí mú gbé igun òṣè oríran mi ni jẹ́ mú gbé sókè. Hello.
toni o ero ni o jelenke o suru o ewo ni ode ke ori kibete ori moju safefe ni omo wele mu lirin a mo ke akole re of blessed memory ni se ile mure oguyemi ni e title re ire ode mare ka mire ogun ase be ni adupe lo olohun eledumare tori na to lo be ni werewere ojurodo omo eye ki ninu ile be ni eni dabo ni ko loro mo ti lo ba se dara merun ba ni dabo imo ja gbagbere ogberaga esun oni siwaju parun nugboro mare ba balẹ ke la crash emo bete agbona we yale yire ni agbona we abu abare ni ama eke mo efa ni bene boju ba ni on la de si wilere kan ni na tumo we ko ba doro ibo dabo o ti de ba were were ati kale gure ati dagbadaka ima ma ja mu ready to ko alomi obela o dide odun merin ni tukan ima ja mu jo waju ri aka musun e dabo oni ba ti ma se ko a ke ma gba to re a aje mi ye we owo we li ye o to ru oko so mo ni o fu e ba mu awo yo yo ka yo fule si ba we ye kekere ori oro aka bo sha ti apa di to ro lodu kabo ogbero abave lebure god bless that memory e ba ba e ba ya lo le le re le da da ni bale ewo lo ni omo na bairin ariye la erin lase eledumare olo esi bo se ni olo surin ajo ni oye kini ni bi kan ni abo sare lo sibi abo lo su dale ni short trip ni long trip ni bire ke je ofurufu ni ale ni oju omi ni ori irin ni ekire ke je ariye ni lase eledumare re bẹẹni ariye ni lase eledumare ariye la ẹrin lase ọlọrun jẹmi náà ẹdẹra ẹ ṣe wẹrẹwẹrẹwẹrẹ báyìí kí mi dẹra ẹ ti ẹ lọ wẹrẹwẹrẹ ojú ti rodo ọmọ ẹyẹ ti ké nínú ìlé ẹni dàbọ ni kò lóró mọ ti lọ àmọ bí mo ṣe wí náà lẹyẹ yùgbẹ ni wọn rìn ẹ kọ ni mo ti alúgbẹ ni wọn bá ti da lẹlẹ alẹlẹ òyìnbó ni ara náà àìbọn a yòókù dìjọ mẹjọ ní jẹba. lásẹ eledumare ẹ lọ lónìí àpàdà níjọ mẹjọ láṣẹ ọlọrun ẹlẹdàrẹ ọba lágbára ìyálà ẹ àyìn ládé ẹ bá jẹmìdára ẹ lọ báyìí wẹrẹ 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 wẹrẹ. bẹẹni ọrọ márùn ń lọ àríyìn ni èmi lọ àríyìn ni láṣẹ eledumare mi ti ń lọ náà ni mi lè tẹ padà sórí ètò oníjọ mẹjọ láṣẹ ọlọrun bó ti ọlẹ níbẹ ni èyí mi mọ rí ọ níbẹ ni olúkẹmi ọdún lámì ọmọlà ìkábọ sórí ètò èkìtìkété olùkànnì jokesibi fm radio oníbomi ṣíṣe ọ náà ti bù jíjẹ ìkábọ eléyìí mi náà kí mi ẹ lọ wá ọyá ká ẹ lọ òhìn yo ọmọ lòrò nílòrò ọyá ká ẹ lọ òhìn yo ọmọ lòrò nílòrò.
bari ona merin lo yarin yi ni lase lead mari me lo mo de to e pada nijo mejo lase olohun airira agberora nijo mejo lase lead mari yala ya yin la eba ninu e o ninu oro nu alaafia nu aseyori asege na ni mo de eba yin je mi e lo mi e lo ja ki lo ki denu bu mi e lo lokoko ki lo ki dale odo ki n ba lo loni me pada nijo mejo lase lead mari ni ni na ni me ya yin mo de eba lase olohun ba agberora nijo mejo oroko temi omo bolaji omo akola wole ni mi lo mele ore bi fun lasaki fun boke opa gboshi wa ebo mo so oro kun koju se ma gbo sanra na dun na dun omo olodijero abeni memuni omo kini kan dani kan si baba kile ni kan se omo ara olibo e da loku ejori e o lo yoku dijo mejo lase olohun ire o ire ni gbangba Hallelujah, it's gonna happen again. It happened last year in London, Comforter 2017. But the Bible says the glory of the later day is gonna be greater than the former because our God is the God of again and again and again. He wanna do it again. Where? At United Palace. United Palace, United Palace, New York City. The whole of New York City is gonna really feel the presence of God like never before. We are talking about Comforter 2018. This is the program that is bringing all white garment churches together, cherubim and celestials, and all Christians, and those who believe in Jesus Christ. This is the time God wants to bring Himself into us. And that's why I want us to come together July 28th, at United Palace, New York City, United States of America. I'm going to be there. Some great men of God too will be there. It's a day that will give you restoration. It's going to be a day that will launch you to the realm of the prophetic to destroy the satanic. Make yourself available to be unstoppable. My name is Prophet Israel Adele Ogunipe, Shepherd in Charge Genesis Global. You need to be available to be unstoppable. Comforter 2018. God is ready to do something. He's ready to breathe His majesty into us. And we move from where we are to where we ought to be. God bless you. I'm on you.
mi kari.